ọmọ jàjàǹjàjà mọ̀pọ̀ oko ọdún Olúgbénga Sunday Ayọ̀ nígbèrà ńlẹ̀ òdìdé oko ọdún ẹ bá ń kọ́ ọmọ òjé ẹ bá ń kọ́ ọmọ òjé Ayọ̀ ní sọdún ayọ̀ ẹ bá ń kọ́ ọmọ òjé Ayọ̀ ní sọdún ayọ̀ ẹ bá ń kọ́ ọmọ òjé ẹ bá ń kọ́ ọmọ òjé ẹ bá ń kọ́ ọmọ òjé Ayọ̀ ní sọdún ayọ̀ ẹ bá ń kọ́ ọmọ òjé kò ní kọ́ ẹlẹ́sẹ̀ kò ní kọ́ ẹlẹ́sẹ̀ ọkọ̀ bá àdọ́bà kò ní kọ́ ẹlẹ́sẹ̀ kí wọ́n má ra kó bá o kò ní kọ́ ẹlẹ́sẹ̀ kí wọ́n má ra dàbà o kò ní kọ́ ẹlẹ́sẹ̀ kò ní kọ́ ẹlẹ́sẹ̀ kò ní kọ́ ẹlẹ́sẹ̀ kí wọ́n má ra kó bá o kò ní kọ́ ẹlẹ́sẹ̀ kí wọ́n má ra dàbà o kò ní kọ́ ẹlẹ́sẹ̀. Ọlábísí mọ pátó tó mi tún ti dé o. Ìràgbé mo pé ìràgbé tó lóun fẹ́ gbóhùn mi rògùn dákun má ṣe gbèrò òkun mọ́. Mo pé ìràlùkò ìràlùkò tó lóun fẹ́ gbóhùn mi ra sàdákun má ṣe gbèrò àṣàmọ́ oníṣẹ́ mo fẹ́ fi jẹ́. Ọlábísí akéwì wòrò tẹnu mi wò níwìí jẹ́jẹ́. Olúgbénga ló lé lọ́dún o. Ọkọ̀ aláìtàn mọ̀pọ̀ oko ọdún. Bàbá ẹ̀fọ́ oko ayẹyẹ orí tó tún dá sí. Ọmọ Adésínà mo pàṣẹ yíṣẹ́ mi nínú ọlá. Mo pàṣẹ yíṣẹ́ mi nínú owó. Àṣẹ yíṣẹ́ àmọ́dún nínú dẹ̀ra ni. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ayọ̀ ní sọdún ayọ̀. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ayọ̀ ní sọdún ayọ̀. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Bàbá ọmọ Tọ́lá ní kú ọdún o. Bàbá ọmọ Ṣẹ̀wà okú ayẹyẹ orí tó tún dá sí. Bàbá ọmọ níyọ alámi okú àṣeyẹ. Bàbá ọmọ lolúmi wá máa gbọ́ dídùn ẹnu mi tí ń fi máa bọ́ relé àwọn bàbá tó bí ọlọ́mọ torí ní àwọn ilé bàbá tó bí ńlọ́mọ ni tí ń bá lọ ní abẹ́ gbogbo ẹ̀ ti yé mi yékéyéké. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ayọ̀ ní sọdún ayọ̀. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Ayọ̀ ní sọdún ayọ̀. Ẹ bá ń kọ́ ọmọ òjé. Olúgbénga ńlá o. Ńlẹ́ ọmọ jajajaja ń wá jaja. Ayọ̀ ní mo bẹ́ẹ̀ lẹ́yìn ò ní jaja mọ́. Mo pé àjájá ni wọ́n mọ̀ pé yìí. Àjájá ni wọ́n mọ̀ pé yìí. Àjájá ni wọ́n mọ̀ pé yìí. Ọmọ arẹ́ yìí jaja ògùn sẹ́ẹ̀túndé. Ọkọ̀ aláìtàn mo pọ̀jù òní jẹgà wọn níjó rófó. Lọ́jọ́ Olóòjé bá kú. Bàbá yẹn mẹ́dàgà tó kù amúbánu lé ọmọ ẹ̀là mọ́kò wọn ò gbọ́dọ̀ jẹyẹ ẹ̀gà. Bàbá fẹ́ẹ̀sì tí bàbá yín bá ń dànà ní lógúnlógún. Bàbá fẹ́fọ̀ tí bàbá yín bá ń dànà ní lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bàbá fọ́tún ṣe rántí pé kì í sàṣọ àmúpẹ̀kùn bàbá ẹ̀yìn. Bàbá Festus kí wọ́n ní sàṣọ àmúpẹ̀kùn bàbá ẹ̀yìn. Mo pọ́ wọ́n àjọ ní sàṣọ àmúpẹ̀kùn bàbá ẹ̀yìn. Ọmọ Adésínà mo pẹ́ yìí lọ́mọ òpẹ́kù tó lájẹnu ọmọ àrọ́tíwẹ̀ bí òjò. Olúgbénga mo torí oyè mo ra lẹ́yìn o. Àwọ̀ àjálẹ̀ fún mi jẹun òróye bẹ̀jẹ̀ ẹ̀yìn lọ́mọ ẹ̀yìn tó ti pọ́n lóye lé. Ǹlẹ́ ọmọ ẹ̀là òjè tóbìnrin ò gbọ́dọ̀ kan nínú gbòye mẹ́tì. Ìwọ la máa bú ní ìbú ní abẹ́ bú wọ́n ti ọmọ rírí ní abẹ́ ní pẹ́yẹkẹ́. Òṣónú ilé bàbá rí o gbẹ́ lọ Ọlábísí akéwì èmi ò ní sálọ. Mo lémi ò ní sálọ. Alẹ́ mi ò ní sálọ fẹ́ni tí ò fẹ́ràn mi. Mo pọ̀ mọ́ bẹ ìran ọbẹ̀ níbẹ̀ sú. Mo pọ̀ mọ́ wa ìran àtẹlẹsẹ̀ á sì bẹ́ẹ̀ nà. Ọkọ̀ àbàdàbà oníkọ̀ lẹ́sẹ̀ lẹ́nu iṣẹ́ òjò rẹ̀ onírògùn alákòóbá nídìí iṣẹ́ rẹ̀. Mo pẹ́ bá lọ mọ ohun erin ọ̀sán gbúrò ẹni. Ó mọ̀ sáúsá ń jí ọlọ́bẹ̀.